الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين سبحانك اللهم وأنانيك سبحانك اللهم وتعاليت سبحانك اللهم والكبرياء سلطانك سبحانك اللهم والكبرياء سلطانك سبحانك من عظيم ما أعظمك سبحانك سبحت في الأعلى تسمع وترى ما تحت الثرى سبحانك أنت شاهد كل النجوى سبحانك مدير كل الشكوى سبحانك حاضر كل ملأ سبحانك عظيم رجاه سبحانك تعلم حسن السماوات والأرض سبحانك تعلم حسن الشمس والقمر سبحانك تعلم حسن الفيل والأواه سبحانك ترى وتسمع أنفاس الإنسان في قعور البحار سبحانك عجبا من عرفك كيف لا يخافك سبحانك اللهم بحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك اللهم صل بحيك وقيومك على سيدنا مولانا محمد عبدك نبيك رسولك النبي الأمي الفاتح لما قبلك والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله كقدره ومقداره العظيم. ẹ̀dàkùn tó lọ́lọ́run ní ààyè ìgbára lásìkò aláwọn tó máa bá discuss the topic of the day. I'm not to deliver lecture today but to anchor the program and how it flows, but mo fẹ́ kí ọ̀kan nínú àwọn last speaker mo fẹ́ kọjọ́ débẹ̀ dé bí tán báyìí. In fact afa náà ti ju púpọ̀ èmi ò gé ọ̀hún sílẹ̀ kó on travel bọ̀ ni but I just called him that I want you to be here today to deliver, to be among the discussants, and he agreed. Kọ́lọ́mọ́sílẹ̀ bá ṣọwọ́n dé láyé àtàláfíà. I believe in the next 5-10 minutes he will be here inshallah ta'ala. Wọ́n ti dé tọ́ alhamdulillah rabbil alamin. Mo ti make iṣẹ́ mi wá so simple because the kewu aspect of the topic àwọn ni mo fẹ́ kí wọ́n mú nǹkan bá guide wa lórí yẹn. The topic of the day ni family planning, Islamic perspective on family planning. Kẹtọ́mání Islamic perspective kódà kẹ́ sọ pé any other perspective ṣe bá fẹ́ lò náà ó gbọ́dọ̀ jẹ́ Islam ni, because Islam wọ́n ní all encompassing ní Islam, wọ́n dẹ̀ ní way of life ní Islam. Tàbí way of life ní Islam gbogbo ń tàlùkù tó bá fẹ́ sọ yóò ní bí ó ṣe sọ. Ẹ wo Imam Malik tí bá ń kọ́ wọn ní kéwú ní Iraq, bí àwọn aráàlú Iraq ṣe rí ní ó ṣe kọ́ wọn, tó bá dé Madina bá ara Madina ṣe rí ní yóò ṣe kọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ni ò sí nínú kìnnìmọ́ láti òde òní. Ọlọ́run afẹ́nẹ́bà Muhammad bí Ọlọ́run èyí tá bẹ́ẹ̀ ṣe lónìí náà lọ́mọ́sílá ìgbà fún wa o. La ilaha illallah ala sayyidina Maulana Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kaka ti ṣe kìíní tẹ́mútẹ́ fún mi yóò kò sọ̀rọ̀ dísára bí tẹ́lẹ̀ mọ́ o. Kí tó wá bẹ̀rẹ̀ ká tó wọnú program yẹn fully. Ká tó wọnú program yẹn fully. Ẹ̀rẹ̀ kọ́ tó bá sọ lẹ́ẹ̀kan the challenge for the month tó yẹ ká ṣe ní ibi lónìí pàtó pé mólìdí wá ti di pé ó súnmọ́ tán láfi náà ní ṣe challenge yẹn ní láàfi throw ẹ̀ open before òní káfílẹ̀ answer lónìí. Àná ni mo tó ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi sí orí internet. The challenge is gẹ́gẹ́ bọ́ tó wá ṣe sẹ́lẹ̀ kan torí nǹkan tí ó dùn mọ́ mi jù ní pé àwọn àtàwà ń bí la ń wí ní márùn-ún yẹn wọ́n jẹ́ pé tí ó wá bí ní ó wí ní ẹ̀. What is the prohibited action? Iṣẹ́ kan wà haramu ní nínú Quran, ẹnìkan kò ṣe rí títí dì sí, ẹnìkan kò sí ní ṣítàlì kìí àmù fìdí. That is the challenge for the month. So níjọ́ Mọ́lídì wa December 13th, the first 5 person tó bá gba answer yẹn correct máa gba 10,000 naira. The first five ni o. So the earlier the better. Wọ́n kàlùkù tẹ̀ bẹ̀rẹ̀ sí ní orí ilé lórí báyìí láti sìn tọ́lọ̀ jẹ́ alẹ́ gbà la ilaha illallah. Bàtí mo ní ká admin type kìíní ẹ̀ àdìbà sọ pé ó ní alàkùnlẹ̀ àkílà answer, mo ní olè ní ó ní ní ṣe wá sọ answer fún ọ, bí bá ti sọ fún ọ mo ti ṣòjóró nù èyí sọ answer fún, so gbogbo wa ní ká gbìyànjú lé lórí. Tẹ́rí mo lè sọ lẹ́ẹ̀kan, we have in our midst today
àwọn àlejò yìí ní pé wọ́n lálejò gbogbo wọn náà lára lé because nígbàtí wọ́n ṣe àsàlátù fún Muhammad tó máa ní wà láàlìhí àwọn tíra tafsir tán ṣe tafsiru àwọn hadith ànábì Muhammad tó máa ní wà láàlìhí àwọn kó ní àwọn márùn-ún ni Aliyu wa Abbasu Akilu wa Ja'faru wa amzatuhum alun nabiyyi bin nukr àwọn ọmọ Sayyidina Abdul Muttalib ọláwọn márùn-ún yẹn ni àwọn ará ilé ànábì àwọn kan níbẹ̀ kọ́ ṣùgbọ́n àwọn àgbàlagbà ní gbogbo àlúmọ̀ rẹ̀ náà ni ara ilé rẹ̀ àwọn àlúmọ̀ rẹ̀ náà ni ara ilé ẹ̀ àwọn àlúmọ̀ ní ara ilé ẹ̀ máìkì kejì náà kó mọ́ bọ́mí máìkì kejì kó mọ́ bọ́mí yóò lè jẹ́ kó fúlò dáadáa gbogbo àwọn tí a wá pè lónìí Ọlọ́run ní kí wọ́n dá wa lóhùn. Let me mention them according to the bí wọ́n ṣe dé sí. Lọ́yà wa tí wọ́n kọ́ dé ni lọ́yà Muhammad Ridwan Muhammad Ali àwọn ni wọ́n wà ní ẹgbẹ́ ọ̀tún mi tí wọ́n wọ aṣọ wọ́n ní salamu alaikum wọ́n ti dá wa lóhùn. Coincidentally today is his birthday, òní ni birthday wọn again, so 2 in 1 ni fún wọn lónìí pé he is celebrating his birthday within us today, alhamdulillah rabbil alamin. Àwọn tí wọ́n tún wá dé ṣìkejì wọn àwọn ni ìyá wa Allahu Akbar ẹ jókòó wọ́n dìde àgbàlagbà ní ìmọ̀ every now and then la máa ń pàdé wọn lọ́dọ̀ Ọ̀gá Bello. Wọ́n wà very dedicated. Ẹ̀ẹ́dẹ̀ rí lára wọn pé wọ́n máa ń fẹ́ gbọ́ wáàsí tó bá di time tàbí ṣe wáàsí níbi program lọ́dọ̀ Ọ̀gá Bello wọn ní sọ̀rọ̀ rárá wọ́n concentrate fully. Wọ́n pè mí program kan ní Kòròdú jù ní ìmọ̀rúkọ àwọn tó ń pè ní kan wọ́n sá pè mí inú hall kan báyìí ilẹ̀ olórúkọ kan báyìí ìfẹ́ Bello táwọn ìyá wa ni, so wọ́n pè mí wọ́n tún wà mẹ́jọ yẹ ẹnìkan wọ́n bá wọn ṣàròyìn nígbà tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n ní dákẹ́ wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n mọ̀ pé mo rí àwọn lọ́ọ̀kan but mo rí wọn àwọn ìyá wa popularly known as ìyá àwẹ̀rú apàdà sábẹ́ ọlọ́mọdé tó sí yíò la ilaha illallah ala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹni kẹta tí ó tún dé sí ìjókòó yìí ni Abdulatif all the way from Belgium. Abdulatif jókòó òun náà dé sáàrin wa gbogbo alágbó Abdulatif lónìí ẹ̀rì pé ọ̀tún bá sọ lẹ́ẹ̀kan ìgbà tí Fatiha bẹ̀rẹ̀ àwọn àǹkọ̀ Fatiha ní tí láti bá ń sọ Fatiha ẹ̀rọ pàwọ́ sáré kéwù bí ohun Latif ṣe rí ni Ọlọ́run bá gùn lálùbáríkà o. àwọn bàbá tí wọ́n wá dé last Sheikh Ahmad Al-Labib orúkọ yìí anytime tí bá ti lórúkọ ohun afágbà ní mọ́rántí Adnal Adibu Ahmadu ismi Labibu Sagibu gbogbo ẹ̀ ló pé sára yín Ọlọ́wà padà sábẹ́ ọlọ́mọdé tó sí yíò ẹni ìtújú mi ni wọ́n púpọ̀ àti ìrà báyìí wọ́n tó wọ́n ó ti pẹ́ ṣùgbọ́n we communicate very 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 well. In fact bá tí mo sẹ́ndì pé tí mo sẹ́ndì invitation mọ́ pé mo fẹ́ kọ́ wá bá àjókòó lónìí láti bá a sọ̀rọ̀ ẹ rí pé it is very very kò mọ́ mi lára àbáwọ̀ ni kì í ṣe sọ o láti mọ̀ pé guest tó jẹ́ Islamic scholar. I think he's going to be the first Islamic scholar invited to this program. I know him very well and I trust him. Wallahi ta'ala. And he has been very very consistent. Lórí nǹkan tí mo mọ̀ wọ́n lé lórí apàdà sábẹ́ ọlọ́mọdé tó sí yóò. I even don't know that pé ẹ̀ ń bọ̀ lórí ìrìn àjò ni ẹ̀ sọ fún mi. Ọlọ́run sọ fún mi Ọlọ́run tó wà aṣọ yín débi láyà tàlàfíà yóò bá a san ilé san rí. La ilaha illallah. The topic ni pé family planning. Kí tó wá bẹ̀rẹ̀ sí ní ká sọ̀rọ̀ àwọn tí a pè jókòó. Ìkẹyìn ọ̀kan tẹ́mi ó kàn sọ ni pé family planning yẹn a ní wò lórí contraceptive alone, a ní wò lórí fètòsọ́mọ bíbí alone. Tó máa ní planning ṣẹ́tìrì tó máa ní family àwọn ọlọ́yà wà ń bí ó ní bí lọ́yà ó ṣe define family. Tàbá rí èèyàn tó jẹ́ pé philosopher ni ó ní bí ó ṣe define family lọ́dọ̀ àwọn àfọ́ oníkéwò ní bí wọ́n ṣe define family. Mo tún wá kí ọmọ ìyá mi kan náà sí orí ìjókòó yìí ní ó ti délé kó dáwọn ọmọké program wà bí lónìí ẹsàpamọ́ ẹ̀jẹ̀ ní Alhaji Abdulatif ẹ̀dìdé káwọn èèyàn rí ẹ̀dìdé ẹnikọ́ dìde àjọpọ̀ Allahu Akbar àwọn ni CEO Foodline Nigeria Limited engineer ni wọ́n and he even trained engineers. Àwọn tó ń gba certificate yẹn tó ń lọ ṣe engineer university they still go under him to get the right
the training Ọlọ́run bless wọn púpọ̀ àpàdà sábẹ́ ọlọ́mọdé tó sí yóò la ilaha illallah ọlá Muhammadu Rasulullah. So ní wo family planning yẹn just from the aspect of fètò sọmọ bíbí ìyọ̀n báyìí ni kò bí fètò sí pé kí la lè lò tá a bá fẹ́ bí mo àṣìṣe mọ́ súnmọ́ra wa ní ọkùnrin àtọ́bí ní wo from that angle alone. Nǹkan tí wàá fi ṣe intro ni pé the family planning starts from marriage. It starts from marriage. Ó bẹ̀rẹ̀ látòrí pé mo fẹ́ fẹ́yàwó. Ó ti bẹ̀rẹ̀ sí ní plan family rẹ̀ nìyẹn. Ó ti bẹ̀rẹ̀ sí ní plan ní family ẹ̀ nìyẹn. It now brings you to that. Ta ló fẹ́ fẹ́? Ẹni tó fẹ́ fẹ́ ẹ̀ ní àjẹ́ kó mọ̀ pé ní ó jẹ́ ká mọ̀ pé thank you. Mo like ohun eléyìí ju àwọn yẹn lọ́dọ̀ kò sí ẹni tó pé ẹnìkan sọ pé eléyìí ò wà okay but èmi máa ń gbádùn ẹ̀ púpọ̀. We have àwọn tó jẹ́ pé ó fẹ́ fẹ́yàwó irú obìnrin tó fẹ́ wàláhì yóò determine irú ọmọ tó bí irú ọkọ tó fẹ́ yóò determine irú ọmọ tó bí ibi tá fẹ́ gbìn nǹkan sí gẹ́gẹ́ lágbọ́dọ̀ kọ́kọ́ roku ẹ̀ dáadáa náà. So that is the genesis of family planning. I will go from about 4 or 3 dimensions. A gbọ́ lẹ́nu àwọn tó pé kéwú ni wọ́n ké wọ́n tún wá ké ayé mọ́. A ké lọ́gbọ́n àwọn bàbá tí wọ́n mú òfin táwọn náà tó gbọ́ ayé mọ́. A tún gbọ́ lọ́dọ̀ àwọn ìyá wa tó jẹ́ pé wọ́n ti pẹ́ láyé wọ́n ti lóríṣiríṣi. So a gbọ́ ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ gbogbo wọn inshallah. Ká tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní throw questions ìmí láwọn questions ti ń throw sí wọn. Bí ìfẹ́ kí wọ́n kálukú wọn kí wọ́n kàn sọ just like 5 minutes like intro nípa life ara wọn so that we be able to know them. Ordinarily ó jẹ́ ká ṣe citation fún wọn ṣùgbọ́n nígbà tí a ti bẹ̀rẹ̀ sí ní plan irú yẹn they will do that for us. Ẹ jẹ́ ń gbé látọ̀dọ̀ àwọn ìyá wa ladies and gentlemen only ladies and gentlemen but nǹkan tó jẹ́ ẹ̀dùn mẹ́rin pé tẹ́ bá ti di ladies síwájú kọ́ tó sọ mẹ́rin yẹn wọ́n fi gentle sí tiwa àbí ó mú kí a mọ́ ọ́ so ọ̀dọ̀ àwọn ìyá wa láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ jókòó mọ́ ẹ jókòó. Yes, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa olùwádùn ayọ̀ wa kún àáfàá wa amárí yín bá o ẹ̀ǹdẹ̀sà ẹ ṣé mo dúpẹ́ púpọ̀. That's my name. Can we start all over for what you say? No, thank you. You've given me something here. No. That's motivation. My name is Olewon Owolabi Ali. I am a legal practitioner and I do nothing outside of law. And it's a just everybody to know, just like our father said that today is my birthday, that in my existence as a human being, this is the best birthday I've ever had all my life. I see the way Rasulullah sallallahu alaihi wasallam was being chanted, and I almost shed tears. And it shows Allah lives here. For every member that is here present, I tell you, stay with Al-Mu'min. I am not a member, but I'm officially registering my membership. That I am now body, soul, all of me belongs to Al-Mu'min. Because Rasulullah was placed in a way I have never heard from anywhere. I also understand Arabic. I think I will leave you there for now. Thank you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. And the lawyer says, wọ́n sọ ìrìnbó kémi náà wá dà sí lárúbáwá ẹgbọ́n náà tó mi àkọ́kọ́ àti ọgbọ́n
ìkẹ́ àti ìgbẹ́kọ́ lọ́ba Ahmed Muhammad. Mo kí gbogbo àwọn ẹni ọlọ́run tí wọ́n ti lọ àti àwọn tí wọ́n ṣẹ́kù. Bàbá wa Sheikh tí mo fi àkọlé dárúkọ Sheikh Alfa Kalla. Ẹ̀rọ àbẹ̀wò pẹ̀lú ìwé dárúkọ. I am very grateful to sit before you today. Nígbà tí a ṣe wá àti ẹ̀fẹ́ jẹ́ èèyàn ṣọ́ọ̀tún nígbà àyà sí ṣọ́ọ̀ṣì, one of the first contacts I made nínú àwọn tí mo kọ́kọ́ sábọ̀ bá pé kí ní ìgbà ọmọ lọ́wọ́ wàláhì wọ́n jẹ́ ẹ̀yọ̀kan nínú wọn. And wọ́n bá mi sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dẹ̀ ń mú lò. Ẹni nípa táwọn náà máa sọ̀rọ̀ nípa àbílẹ̀ wọn ní àwọn arí ojú ọ̀nà pé lọ́nà táwọn fi wá sílẹ̀ wà tí a sì kúrò bẹ́ẹ̀. Ọjọ́ tí wọ́n lẹ́pẹ̀ ní àti mo kọ́kọ́ sọ náà ní pé ìgbésẹ̀ níta náà láàrin pẹ̀lú ògbó lọ́dọ̀ ọlọ́run àti nígbẹ̀sẹ̀ kúrò bẹ́ẹ̀. Ismi orúkọ mi ni Ahmed Ìmọ̀tọ́lá. Mo jẹ́ kan nínú ọmọ akéwù bàbá wa Isa Ìmọ̀tọ́lá ní tirẹ̀. Bẹ́ẹ̀ sì ni mo jẹ́ kan nínú àwọn protẹ́jì bàbá wa Alfa Kalla. Bàbá mi ṣe dáadáa. So kí ló tún kò tẹ́lẹ̀ máa pa mi, mo ti fẹ́ yàwó. Lọ́la àwọn bàbá àsìtì ń bímọ. Kí lẹ tún fẹ́ mọ̀? Subhana rabbika. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Because the person comes from one to the right from the great one, who looks that mission, I think, until the man will come and issue to Allah. Níbi tí ìfúra máa ní good market, ẹ̀ka rẹ̀. Ó ṣẹlẹ̀ ní pé orúkọ mi Abdul àti Ìbùdásí. Ìyàwó mi Ordinance. Alhamdulillah, mo wáyé wáyé mi. Because on our way coming, nígbà tó kọ́ ní ọ̀sán, wà ní lọ sí pàtẹ́ àwọn ní àwọn máa gbẹ́kọ́ tó bẹ̀rẹ̀ ló wá kí n tètè wọ́n bẹ̀ is better than to late. Àfáàní ìgbọ̀rọ̀ máa lóde, ìlú gbọ́dọ̀ máa lóde àfáàní. Even not very well day before yesterday. Àwọn kan tó lè gbé wọ́n ní láti gbọ́dọ̀ dé kọ́ bí a bí ẹlẹ́wọ̀n wọn fẹ́ jáde wọn fẹ́ lọ sí ìmọ̀. Nǹkan sáré kókó padà ìgbà tí mo dé wọ́n ṣe sùn ní ti ẹ̀dá mi. Àwọn ní ìmọ̀ràn sọ púpọ̀ bọ̀ sí ọdún kan ṣẹlẹ̀ nígbé. Ẹ bá mi bá bẹ̀. Nígbà tí àwọn ṣe wa Ahmed tí wọ́n ń sọ he made mention that your choice of having good children will be determined by the choice of the spouse or the spouse. Ibi tó fẹ́ ní irúgbìn sí ló mátà lórí ọmọ tó bí náà nìyẹn. I don't know mọ́ọ̀nù tó jẹ́ mo sọ fún ayé pé there was one professor tí ó kó àwọn students jọ wọ́n ní kó wá sọ̀rọ̀ nípa peace for the world. Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kálukú sọ̀rọ̀ ó ṣe bí internship program kálukú wọn sọ̀rọ̀ professor wa ní pé gbogbo ilẹ̀ try ó wá ní ṣùgbọ́n òun fẹ́ fi dé nìkan yé wọn ó wá ní kí gbogbo tí wọ́n tu itọ́ sínú cubicle wọ́n tutọ́ síbẹ̀ wọ́n á gbé tán ìlọ library àti laboratory pàtó kó sí laboratory DNA lọ́lọ́ ṣe àkọsí DNA Chinese one nù wọn Japanese South American North American African Arabs every part of the world who are represented at the end of the day wàá ṣe DNA sáwọn kìíní yẹn ó kà ní kàn pé gbogbo àwọn àtàwọn ìjókòó sí irú yẹn ìyàwó either a cousin a nephew an uncle to one another. Tí a bá ní good understanding of that á rọ ọmọlàkejì wa àsára wa ló kà ní pé ẹni tó ń ṣe ìkà fún yẹn ó ṣe fún rẹ̀ ni
wọ́n jẹ́ ká understand àwọn ṣé ìhàmà jẹ́ ká understand pé kó owó tó fẹ́ gbin irúgbìn rẹ̀ sí torí tó gbìn yẹn òun kọ́ ló pátá bí ibi tí ó jẹ́ kí irúgbìn yẹn wú jáde. That means family planning has to start from the way you choose your partner. Wọ́n jẹ́ ká understand the lọ́rẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn ẹ̀yà náà tún for stress point yẹn náà pé wọ́n jẹ́ ká kọ́ mọ̀ yìí pé the law of the country yóò mú àwọn ẹnìkan nípa báyìí ní ẹ ṣe àbí iye obìnrin báyìí ló fẹ́ based on nípa ẹ pé under the act of the law lẹ́nu ṣe wẹ́n ní wọ́n ní according to religion ó wà lára láti kí náà lè gbé ní monogamy àbí kò polygamy but based on àwọn kìnnìkan tí òfin ẹ̀sìn náà béèrè lọ́wọ́ rẹ tó bá ti di perfected but according to the law majorly monogamy no sanction especially when you are married under the act of marriage of the marriage act mo ti di lawyer lórí báyìí marriage act o ti yẹn náà so wọ́n jẹ́ ká understand the bẹ́ẹ̀ wọ́n jẹ́ ká understand pé tí ọkùnrin àti obìnrin tó bá yẹra wọn tó fẹ́ fẹ́ra wọn n fẹ́ kíkí ní kápákọ̀ níbi tí iṣẹ́ amadi sọ àti tí lọ́yà wa sọ fún wa ni pé wọ́n sọ lẹ́ẹ̀kan wọ́n jẹ́ àwọn ẹni pé wọ́n pè kíkí kan love at first sight àti wọ́n sọ pé wọ́n ní lọ́wọ́ ìdìbò tó tọ̀ ní nítorí pé wà ní ìmọ̀bìnà tíìsì indesirable hadid magnet àmà attract anything metal tí magnet bá kọjá yóò attract it's about attraction. I'm happy bẹ́ẹ̀ but only kápọ̀ àjẹpẹ́ pé yẹn ni ó determine pé lábẹ́dá yìí ń fẹ́ náà rẹ̀. In fact one of the questions I'm going to ask gbogbo àtọ́wà lórí seat ni pé what could be the best definition of love but when we get there we are going to see the answers. I want varieties of answers. I want you to get my power that's it. And in the brief in the meantime kí àwọn yàrá náà tí wọ́n bá sọ̀rọ̀ ṣókí lórí mọ̀lẹ́bí àti lọ́kọláya àti ìtọ́ ọ̀nà. In fact àti wọ́n sọ̀rọ̀ yìí wọ́n á ti nígbà wọn sọ fún àwọn ìdìbò mi ní during the week mo ti witness mo ṣiṣẹ́ witness the shortest marriage ever. ọ̀fun àti mo ti witness ẹ̀ ọkọ àti ìyàwó wọ́n fẹ́ra wọn wọ́n lè lọlé wọ́n fọ́ ní ṣe ìyàwó tán wọ́n lè lọlé ẹ̀yàn wọlé wọ́n lè bẹ̀rẹ̀ sí ìjà ní ìdúgbọ́n wọ́n nara wọn májèlé náà ẹ̀yìn kẹsẹ̀kẹsẹ̀ èyí wọ́n á sọ pé the shortest one yìí àbá sọ yìí dìtàn àbá jẹun lọ àwọn alágàdúgbò wọ́n ní kọ́ pàṣẹ àwọn kí wọ́n wọlé bọ̀ ní gan tó ń kó mọ́lẹ̀ àwọn èdè wọn bára wọn sọ̀rọ̀ ọ̀kan náà àwọn alágàdé pé ẹ̀kẹ́ ẹ̀dí sùúrù ẹ̀ tọ́jú àwọn olóògùn lọ́dẹ́ bá dé lẹ́mọ̀ bára yín ọ̀ tẹ́sọ̀ síra yín létí bẹ́ẹ̀ ni wọ́n lọ nílẹ̀ yìí wọ́n dẹ̀ sí níjà yàrá bẹ́ẹ̀ ni mo gbé tó parí sí náà tí mo sọ yìí last week so gan ṣẹlẹ̀ láyé those are the one of the reasons pé irú topic báyìí wà very very meaningful pé ká dúró ká mọ bọ̀ irú ẹ̀ àyẹ̀wò adé ká mọ̀ pé tá a bá fẹ́ ibi tó parí ọ̀rọ̀ yìí sí mo gbọ́dọ̀ gan a ti kọjú mọ́ ìdí òkè wájú tó kàn wá lọ ẹlòmíì Sunday nìkan ló àtọmọ orí ra wọn àwọn wá di pé the real parent wá di àwọn ọmọ ọ̀dọ̀ àwọn náà wá ṣe parent fún ọmọ yẹn wọn lè jọ tó fẹ́ kàn jọ láyé ọmọ ọ̀dọ̀ yẹn náà máa rí nǹkan jọ òun náà imitate. At the end of the day, níjọ́ tí ìyá bá padà dé kó ló sí oúnjẹ ilé tó bá gbé fún àwọn oúnjẹ náà ló jẹ ìdàbí tí a ti ẹlẹ́kùnjẹ lọ lọ́ka káfàràbalẹ̀ ká gbogbo tí àwọn bàbá ń sọ láti ẹ̀ka àwọn ìyá wa very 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 incredible and ó wà sensible gbogbo akáàlù ń lè lórí dáadáa especially àwọn àtàlẹ́ ìṣẹ̀bẹ̀ sí ní the couple àwọn ẹgbẹ́ àṣìṣe sí ní di couple kí ni káwà tí mo sọ báwọn èèyàn pé it might not be possible kárí mọ́ based on the major thing tá à ń sìn lẹ́yìn ọlọ́run láyé lù
which is materialism. Tó ṣàkóbá wà tí wọ́n sì lẹ́yìn Ọlọ́run material. Gbogbo yòókù ẹ̀rọ bọ̀gì ní ibẹ̀. Gbogbo yàrá tó ń ṣe lọ́mọ máa ń dára wọn. But people ní mọ́ṣáláṣí ẹ̀rẹ̀ pé a máa ń sin nǹkan ní yàtọ̀ sí àmọ́ owó wọn lásìn. We tend to bend to that more than bending to the Almighty Allah himself. So, káwà very very careful. Ní àfikún kí ló gbé fún Abdulatif, ó ní orúkọ kan ní gbẹ̀mẹ̀ Apple. Kí ló gbé fún Apple? Kí ló gbé fún Apple ló sọ ètò òní bàbá sọ? Ẹ̀dá kùtù lọ́lọ́. Wọ́n ní lẹ́yìn ní Muhammad. Àlejò àwọn ẹ̀ṣẹ̀ wà sí fáwọn sáré púpọ̀. One of these is that God of wá sí dáadáa ni. Ẹni bá ṣe ní bí ìsìn next 1 hour àti bí kúrẹ́sẹ̀ kẹsẹ̀. Táàbí ẹ̀ máa ń gbọ́ ẹ̀rọ Ọlọ́run àmọ́ ẹ̀lẹ́dùn kódà àṣàjà ní Muhammad. Wọ́n ní máa bá wà ní presence ẹ̀ ó yàtọ̀ sí bàtà àwọn òsì lónìí rẹ̀. Tòkí ni yóò máa lọ òkè yóò máa lọ lẹ̀ láti gbọ́dọ̀ máa renew ẹ̀ lágbọ́dọ̀ máa renew ẹ̀ láti máa lọ lè fún ọkàn wa ṣe láti máa gbọ́rọ̀ Ọlọ́run. Sẹ́yìn náà mọ̀ bí aláwọ̀ bá láàmì. Wọ́n ní ó ń kọjá lọ ní wo àwọn tó ń rú lálẹ́ ó wá láwọn obìnrin kan tí wọ́n ta wàrà yáà ìbá ń ní kí ọmọ lọ gbóòmù akókò sí wàrà yẹn tó èrè lè pọ̀ wá ní lónìí jìnnà láàrín ní àárọ̀ ìdíjú nímọ̀ ẹgbẹ́ àgbé tí àwọn olùdó mi sọ pé mọ̀ngá ṣáná balẹ̀ ìzàmìnà ẹ tó bá ṣe ìlú fún wa tó ṣì tù wá kò sí lára wa ó ní kò sí àwọn olùdó mi náà mi yára ẹ ká àtàkàtà kéde wa pọ̀ sẹ́yìn náà mọ̀ kó fojú má kí lẹ́yìn wàtí lè mọ́ wá gbé fún ọ̀nà lè gbogbo tó bá lè àtàkọ́ àtàbò kọ́mọkún ọ̀rọ̀ pàtó ti lè ìyá ìyàtọ̀ ọmọ ẹ̀yìn náà lọ́wọ́ wọn kún wa kí la ṣe sà ó ní ìyá òtẹ́sọ́ tó ṣe fún un lálóbi lọ́wọ́ yìí ó lóhun ló ní sẹ́ni kan tí bá tọrọ ẹ̀ kó mo fẹ́ kò tí ì sí ẹni náà bá kọ́ sí mọ́ṣáláṣí ogun nígbà náà máa ń lọ ta ló fẹ́ fẹ́yàwó sẹ́ni kẹ̀kẹ́ tó lọ́wọ́ ó sọ lẹ́mẹ̀ta pàtó òní wà lọ àwọn ọmọ tiẹ̀ lọ́kùnrin ṣé èyí tó fẹ́ fẹ́yàwó kú èyí tó ti fẹ́ lé àbí èyí tó sì fẹ́ wà ní tó ti rẹ́jí òun wọn dákẹ́ ẹni ọmọ ìwà yìí pé ó mọ̀ kò tí ì níyàwó ó ní wọ́n ní fífún ọ̀tọ̀ tó kọ́kọ́ fi lo gbogbo jẹ́má ìnábì iná ó lè wá ṣùsì fámìlì tiẹ̀ ọmọ yẹn òun ló bí ẹni tó bí ó gbọ́dọ̀ lọ làṣìṣ ẹ wo nǹkan ṣùs tí ẹni ọmọ ìwà lè ṣùs bàtà àṣẹ wo sọ lẹ́ẹ̀kan wọn láti fi ká fẹ́ yàwó torí nǹkan mẹ́rin àbí ká fọ́kùnrin náà torí nǹkan mẹ́rin owó ẹwà ẹbí àtẹ̀sìn tí wọ́n bá ti wà sí ìbẹ̀rù Ọlọ́run fún yàn tí wọ́n á lóbìnrin kan àbọ́kùnrin kan tó fi jáwọ́ lójú ẹ̀ ní rò pé ó kàkùrù ẹni tí ìbẹ̀rù Ọlọ́run mú tó fi jáwọ́ lójú ẹ̀ ó jẹ́ kí n bí iṣẹ́ ọkọ ọmọ bí àbí ìyàwó ọmọ láyéláyé ọ̀tọ̀ ní dáàmú ọ̀wọ̀ tí alẹ́ Muhammad kò sì ní káwọn ìlú lápùtọ̀ ọlọ́wọ́ thank God nítúnṣe comment lórí tí wọ́n sọ bọ́sáré táìmù torí táìmù ìwòdí yóò dàwọn kí nìkan kalẹ̀ tí professor jẹ́ sólé ilẹ̀ ìgbé wọ́n ní lọ́sọ̀rọ̀ nípa extended family àti nucleus family wọ́n ní Islam sọ ní pé ẹbí but nísìnyí me my wife and my children which tó yẹ pé ó tako Islam kódà Islam kan ó tako àṣà Yorùbá àwọn ṣé ń ṣe ìyàwó fáwọn ọmọ ní 2000 gáàsì ẹ̀rẹ́ 2017 ọmọ 71 ìyàwó yẹn ti di 17 ó di 17 ọmọ 71 kí ni ẹ̀dùkú pé mo lásùnkún ẹ̀ wọ́n á fàṣẹ ní àrùn pẹ̀lú àìpẹ́ ṣe yìí lágbára tó mọ̀ jẹ́ pé last one láàrin ìlú because everything is fọ́nká because irú tí àwọn àbá yẹn ṣe àríṣe mọ́ everybody in family yẹn even the modern gadget DSL tó yẹ kó súnmọ́ amọ́ra wa ó tún léwà jìnnà àwọn lè kíra mọ́ ẹ̀dàkùn ẹgbẹ́ ẹgbẹ́ mẹ́fà ní ìsàdẹ́rì tv ni ilé náà àti mú pariwo pé ó wà very very important níbọ̀ tí mo pé ó tún ní gbogbo yín sọ́lẹ̀ kan ẹ̀bá jẹ́ owó sáfẹ́ náwó ni
wọ́n sọ pa níbọ̀ kí ni ẹ̀ ti fọ́ ti wó lulẹ̀ anábìdẹ́ máa ń sọ̀rọ̀ nípa níbọ̀ táwọn sábẹ́ ń gbé àdéhùn ní pé ah bíláàmù mẹ́lẹ́kà jù bí ó padà sọ̀kalẹ̀ lónìí pé nínú ogun wa náà ká fún níbọ̀ bẹ́ẹ̀ nítorí àwọn kan ọ̀rọ̀ níbọ̀ dé orí òbí ó ní ọlọ́pọ̀lọpọ̀ òyìnbó onílé kejì tó ń kígbe fàyà kí panápaná tó dé tábẹ́ òbí bá ní pé fámìlì wù tó wà nínú wọn náà wà pa àwọn yóò gbin wọn nílé ni tábẹ́ kò padà sáà níbọ̀ lónìí òun kúló kan wá pẹ̀lú tiẹ̀. Lórí birth control nìkan we should look at it holistically so that we can form a conclusion. Ẹyọkan nìyẹn. Ẹlẹ́kejì ni pé adúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bá wa sọ̀rọ̀. Tá a bá wo ọ̀rọ̀ tí àwọn ṣéwù wa sọ fún wa Sheikh Ahmed gbọ́dọ̀ ní ká ní wọn pẹ́ àti ọ̀rọ̀ táwọn ọmọ wa sọ fún wa. Àmàlẹ́ there are lots of connects between these two because one of the discussants which is Sheikh Ahmed àwọn wọn wo from Islamic perspective religious perspective. Àwọn ìyá wa wọ́n wo from cultural perspective as Africans meaning that there is wisdom in the culture àwọn òbí wa tó wá connect pẹ̀lú religion wa tó jẹ́ Islam. Ànábì sọ nǹkan mẹ́rin fún wa gẹ́gẹ́ bá wọn ṣe Muhammad ṣe sọ lára nǹkan mẹ́rin yẹn a máa ń bá àwọn bàbá wa láyé àtijọ́ wọ́n already ṣe nǹkan yẹn meaning that tó bá fẹ́ yàwó àbó fẹ́ lọ́kọ gbogbo fámìlì ẹ̀ ló ń fẹ́ ìyàwó yẹn gbogbo fámìlì ẹ̀ ló ń fẹ́ ọkọ yẹn because àwọn ló máa lọ ṣe research yẹn láti mọ irú ẹbí tó ti wá tá bá wo the marriage culture àwọn Ìgbò náà wọ́n pe àwọn kan ní oṣù wọ́n máa kọ́kọ́ lọ ṣe research pé oṣù kọ́ ni ọkọ tó fẹ́ so there is that connection now tá bá wò àti rí link yẹn but Ìgbò ni where did we drop the ball níbo la ti miss ọ̀nà ibi tá a ti miss ọ̀nà níbi tí àwọn lọ́ọ̀yà wa gbà wọlé that is where we miss the road westernization is where we miss the road and today you see a lot of Muslims tí wọ́n rush pé àwọn fẹ́ lọ marry under the marriage act wọ́n ti àti dilute westernization pẹ̀lú Islam pẹ̀lú culture and that is why we are having all these challenges tí a ní lónìí ọlọ́run aṣáájú àbí a bá ṣe progress our discussants wa wọ́n máa shed more light into this I think that brief is just very important so that I will understand as let's get better why I bring all the discussants from different fields láti wá bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rí so that we can be able to take a decision and become a better Muslim going forward. ọdún tó lọ sórí question yẹn a sọ díẹ̀ nínú ìrírí yẹn ní agboolé wa nìbàdàn ẹ̀ ń sọ̀rọ̀ lórí kánò bàbá ẹ jẹ́ ìgbọ́n bàbá báwa bàbá ẹ ti wá àwọn òtù ó sẹ́ ìpínlẹ̀ ìpẹ́ ìwé ni mo lọ ní láàfin bàbá ẹ bí ọmọ 56 lágbà ìpínpà ẹ̀ náà kò sí plánì bọ̀tì kan náà ọmọ bàbá ẹ ó gbé ìgbọ̀n fún yìí mo wà lẹ́kọ̀ọ́ ní age of 21 years ẹ̀gbọ́n ẹ̀ máa ń wá sí kò ó jù mí lọ dáadáa ó máa ń sọ mi pé ẹ plan bóyá ká tó bímọ ẹ tó péyàwó ẹ tó sì gbá gbogbo ọ̀nà pẹ̀lú plan máa ẹ̀ dẹ̀ ti dàgbà bóyá torí ìlú ta bára wa ní planning wà ń gba ẹ̀ nísìnyí bọ̀ nígbà yìí ló ti ẹ̀ mọ́ tó ń jẹ́ family planning sọ bàbá yìí wọ́n sọ pé tọmọdé bá tó lọ́kọ́ àmọ́ àlọ́kọ́ níta àdìbò alẹ́ nu àwọn bàbá wa ń gba ẹ̀ nìyẹn ọ̀dìgbà tí mo bímọ pọ́ọ̀dù ọ̀mí ẹ̀gbọ́n yẹn wá sí ìbò wa sọ pé ìwọ tó wà ń gbé kò sí ń ṣiṣẹ́ tó tí ìgbà ọ̀dà ó sì wà lọ́dọ̀ òde báwo ló fẹ́ kó báwo ló ṣe gbá báwo ló ẹ̀gbọ́n ọlọ́run àgbè ní ọmọ tó ń jẹ́ plan gbà yẹn ẹ̀yin tẹ̀ wà ní planning gbà yẹn ẹ̀ lọ́ máa plan tẹ̀gbẹ́ máa yẹn plan pé ìwẹ̀ kí tó má rí kí tó ṣe gbá kí tó ṣàwò ó wà lọ fà àwọn bímọ but now sìn ìgbà tó lọ́ máa ṣe pẹ̀lú gbogbo planning ìyàwó ẹ̀dá ọgbẹ́ ọ̀gidi ìgbà tó máa bímọ ìpọ́sibọ̀ tó máa kọ́kọ́ bí ó wá bí mẹ́ta ẹgbẹ́ ìrìn àjò yẹn ó plan rẹ o nígbà tí ìbá yá 6 million ṣe ní kó sanwó ọdún kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìgbọ́n yẹn tẹ̀gbẹ́ tí wọ́n á kó sanwó ti tẹ́ kó sí lọ́dún mẹ́fà ọlọ́wọ́ á kó ní lágbára but now sì
ní agolé wa ní ẹsẹ̀ náà máa yẹn nìkan ló wà bẹ́ẹ̀ kìí ṣe o kò sẹ́ everybody ọmọ agolé ẹsẹ̀ náà lè ṣe ẹ̀ kó plan ṣé o nìyẹn o ló ṣe ní àbọ̀lọ́wọ̀ my own question ipe ṣé kò plan ní àbíbi tó lọ ń gbà yọ sí ẹgbẹ́ orílẹ̀-èdè question yẹn tí wàá sọ ilé ìfúwájú ẹni wọ́n lè dáhùn but this is mi pẹ̀lú ẹ̀dá mi náà so ló plan ní àbọ̀lọ́wọ̀. I understand everything you all said, but I also want to ask a question. This method of you, husband and wife, which you had sex and taking pills, is it really accepted in Islamic? Like when you had sex and you take pills just to protect the pregnancy, is it really good? Islamically. I said Jazakallah to all that. So my question is for the sheikh and the lawyer. Which of the sheikh? The guest speaker or? Guest speaker. Guest speaker. Yes. Sir, my question is that what is the Islam perspective of AS and AS getting married to each other? Then to the lawyer, I have a friend who is AS and the husband is AS. So anytime they have pregnancy, they have to test in intro to know if it is SS or not. If it is SS, they will terminate it. So is there any law that backs it up that are they against the law or? First of all, mo kí àfáwà ọmọ ìyá ọ̀rẹ́ mi dáadáa. Àkọ́kọ́ tákọ̀kọ́ ríra wa ní Fìdétì báyìí bọ̀ gẹ́gẹ́ báwọn àfáwà ṣe sọ, àjọ máa ń sọ̀rọ̀ dáadáa. Ọ̀dọ̀ ilẹ̀ mi ti dojú mẹ́rin number 1. Chairman, thank you very much. Wọ́n try láti jẹ́ kí gbogbo wa mọ kí ni nǹkan tí à ń discuss dandan ní ìbíbà. Ẹ̀rí gẹ́gẹ́ sọ pé family planning birth rate ló ń kálukú ọmọ lọ ṣèkì. Tí wọ́n bá ní ẹ̀dá mo fẹ́ pùtì ẹ̀sìn yín kẹ́ fojú ẹ̀sìn wò kẹ́ fi dé kójú gbogbo wa. Tí wọ́n bá ní family planning tàbá wò lọ bí ọmọ bíbí Islam sọ fún wa bá lè fẹ́ ju ẹyọ kan lọ. Nínú tí mo ti rí láwọn ìyá wa tí wọ́n dògbò àwọn ìyá dáadáa yìí ẹ̀rọ pé mo ò burú tí wọ́n bá fẹ́ méní méjì tí ìyálé wa bímọ mẹ́rin yóò lé nínú òbí mẹ́rin o èmi náà bí mẹ́rin yóò sì kò burú kọ́dà yóò máa ní pé ọlọ́run máa jẹ́ ìyálé mi àkọ́kọ́ bí mẹ́rin ẹlẹ́kẹ̀jì bí mẹ́ta èmi ọ̀wà bí méjì èmi yẹn kọ́ tábà wò bẹ́ẹ̀ ṣe máa pé nínú family planning abẹ́nìyẹn gẹ́gẹ́ bí chairman ṣe sọ tábà wò bẹ́ẹ̀ yóò mọ̀ sọ fún wa pé etí Islam gbé wa pé ká fẹ́ méjì fẹ́ mẹ́ta irọ́ ni mo fẹ́ kẹ́ share the light ní orí ẹ̀ sáà mo fẹ́ put ẹ̀ sí under the act lawyer under the act ṣe é lè allow kọ́mọ yín kọ́mọ ṣe pọ́tù wẹ̀lẹ̀ yíyá wa ẹ̀dá sí ní náà mo fẹ́ kúrò sí wọ̀nyí náà kí o di ẹ̀kọ́ ayẹlẹ́kọ̀ọ́ sọ orí ti bọ́tí gbogbo àwọn tí wọ́n tẹ̀lé kí ló dé táwọn obìnrin yìí pẹ́ ní ọkọ ẹ̀sìn yá pláàni family ṣáwọn ọmọ pláàni ẹni èyí wọ́n ti jù sí àwọn afárá ní kájọ ń gbóná ápù ìfẹ́ wọn gbóná ṣé ní ó àtàbà bímọ kan ẹlẹ́kẹ̀ẹ́jì ṣáà àwọn ọmọ òyìnbó àbáwọn ọmọ Nàìjíríà torí kí wọ́n lè bímọ kọ́kọ́ torí kí wọ́n lè máa gbowó wọn lọ ń bí ọ̀rọ̀ èdè kankan mọ́ pé ẹ̀mọ́ ìdáwọn. pẹ́sítọ̀ mi ni fún ṣéèkì oṣù àwọn sọ pé tí obìnrin àkọ́kùnrin bá lè fẹ́ yàwó kọ́ fẹ́ yàwó nítorí ìbọ̀mẹ́ torí owó torí wọ́n sọ ipá wọn ti sọ pé àsìkò tẹ̀ ṣáà ipá wọn ti sọ pé torí owó torí ìbẹ̀wà torí ẹbí àti torí ẹ̀sìn
which the ẹ̀sìn ni èyí tó káàkà jù ní àárín ní gbogbo ẹ̀ṣá. But mo ní àwọn ọkùnrin kan àti obìnrin kan tó fẹ́ra wọn ẹ̀sìn yẹn gbọ́ngbọ́ngbọ́ngbọ́n lọ́wọ́ wò. Even ẹbí ẹni yẹn ó dà ó lè fẹ́ra wọn. Pé ó ti ṣe gbogbo necessary kìíní tó ṣe gẹ́gẹ́ bí àwọn màmá ṣe sọ pé wọ́n lọ ṣèwádìí nínú ilé yẹn. Getting to know concept ó tún wá mọ ìyá kan nínú ilé ọkọ tí ọkọ fẹ́ fẹ́yàn fẹ́ pé ó ti jẹ́ ìyá fẹ́ pé ó tún ti wá ẹbí ti ka ẹran ọmọ Yorùbá wọ́n máa ń kóra wọn gan. So ọba fẹ́ àwọn nẹ́ẹ̀sì wọn ní ẹbí kan owó àtẹ̀bí kìnìún ẹ̀wà náà wà lẹ́ṣà. Ọba tó wọn yẹ ẹni ẹ wá bí first born ẹ̀ ó wá kú. Ó wá ní ilé títí àwọn ọkùnrin yẹn létí ọba dé àkọ́bí tó bá kú ẹsẹ̀ ẹni ò dání. Ever since that time ẹni yẹn ti bímọ mẹ́rin fún un. Ọmọ máa jí obìnrin yẹn adé tí west àti wẹ̀ wá ti wọlé despite the thing is still going because the more fi mú o so ebi nǹkan tẹ̀ sọ yẹn mọ́ rẹ̀ I believe Ọlọ́run máa ń yàn fẹ́ even if it is ẹ̀sà bíkíní kan ẹni ẹ wá bímọ mẹ́rin ọkùnrin mẹ́ta obìnrin for still yet wọ́n sì padà lé pé torí pé ẹni tó fi ṣàkọ́bí fún wọn ó padà wọ́n sì padà lé that is my question for you pé ẹ ṣe educate wa more it's not only ẹ̀sìn àbí owó àbí anything I'm not this spoken word problem because of our self but I'm still saying you should just educate us more. Yẹn question number 1. Question number 2. Obìnrin tó hẹ́ ẹ̀ka tí ọ ní pé ó dà kí nínú Islam ó ní tó lè fẹ́ 1, 2, 3, 4. Tó bá ti dórí 4 that is the limit. Tó bá fẹ́ lòdì ó ní láti excuse ẹyọ kan. So tó bá fẹ́ excuse ẹyọ kan yẹn tó wá ẹ̀ha yẹn tó bá fẹ́ lè ṣé right ọkùnrin yẹn láti ṣí ojú fún ẹni yẹn ni àbí tẹ́ni ẹ bá bọ́ síta tó máa lọ ṣí ojú yẹn àbí kò ní ṣí láti fi ọwọ́ ní pé tó bá tún wá ṣe oníṣẹ́rí àwọn tó wá sọ ilé ọkùnrin yẹn tó bá lé obìnrin yẹn bọ́ta ó ní láti gba ilé fún obìnrin yẹn ṣé bóyá sọ oníṣẹ́rí àyè pé tó bá ti wá gba ilé fún obìnrin yẹn tó má gba wọn nurse ẹni ọ̀dọ́ ọmọ tí wọ́n mà yẹn ti bí torí ó fẹ́ fẹ́ obìnrin míì ó wá excuse nǹkan nínú àwọn ìyàwó that is my question for him. How it should be done and what are the prerequisites for it to be done if there is. Only ká tó ṣe series 2 as a Muslim scholar, what advice will you give a woman who is going to 30 and still can't find a good Muslim brother and the only good man she will meet that really care about her are Christians? What is the better way tí a bẹ dáa fẹsẹ̀ lórí lọ ẹni tí ò ní àwọn ọmọ kristian lórí náà ni ẹni yẹn gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹ́ka rẹ̀ irú ọkùnrin wo ló ń wá ìbò ló múlì tó ti ń bá ọkọ yẹn. question is wa self-centered ẹni yẹn sọ pé àwọn kristian tó rí ló ń kíta fún adépọ́rí mùsùlùmí náà kò rí tọ́jú tó dáa tó nìyẹn o ó sọ pé àwọn kristian tó ń rí. Because option to go to the Christian, that's not an option. Ó ti fojú kọ́ ọ̀rọ̀ àwọn ìjọba ìtẹ̀lẹ́ The issue is that Kẹ́kọ̀ọ́ yẹn fara balẹ̀, ó dúró tó náà, ó dẹ̀ you cannot you cannot decide for the Almighty Allah. Oh, they decide for long. Kódà máa rí pé òun ti ń lé bí ó wà go to frustration apẹ́kọ́ tó jẹun kò ní jẹ́ bàjẹ́ ó lè dì láti shape mind rẹ̀ pé it's for a better reason kó má think negatively kó think positively number 1 then kó rìn sí ibi tí ó ti pàdé mùsùlùmí then ó dẹ̀ rí pé òun ò lè rí 100% nígbà tó fẹ́ lára ọkùnrin lórí ẹ̀ bọ́dì á mọ̀ ní jàrá wa náà so that is just that. And the guy pray, how does family upbringing relate and affect world unity and peace Islamically? Go to the topic then. Go to the topic then. And that's where you go about this topic. How will one know the best choice of partner when we are when we know that marriage plan is darkness, ṣé àpàdé mẹ́ta tó jọ lẹ́ẹ̀kan ẹ̀dàkùn
in fact ibi kan àti pé mo ti expect patient máa jọ mo táwọn òpèrè directly pàtí sàmì máa ń dá operation wá bí protein mo kà sáré wáyà àti mo fi support ìgbìmí yẹn. Suratul A'raf فقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يعتدوا به فسيقولون هذا إفك قديم. àwọn kan ní kí ẹ máa consult àpá pé there's no consultation wọn náà rí gangan náà irọ́ náà pa fún yín wọ́n Islam yàtọ̀ bí àwọn náà tíráyè òjò ni فسيقولون هذا إفك قديم. ọ̀tá tó mọ̀ ló mọ̀ jẹ́ forever ọ̀tá tí yóò mọ̀ yóò mọ̀ jẹ́ forever. Ṣètì tọ́lá wá sọ pé alazina kafaru context tọ́lọ̀ bí n sọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni alazina kafaru ní Quran gbogbo mean the same thing bí samawati tí o ṣe mean the same thing tọ́lá wá sọ samawati yọ ni yóò sọ the universe ó bẹ̀rẹ̀ sọ bí heavens yìí ní sọ so context tọ́lá bá bí n sọ̀rọ̀ ni yóò fi òfin yẹn alazina kafaru you might be èèyàn tó yẹ pé wọ́n ríra rẹ̀ pé you are good ọlọ́dọ̀ ọlọ́run rẹ̀ lọ good. ẹlòmí mọ̀ rẹ̀ pé pẹ́lú ẹlòmí mọ̀ sọ pé mo sọ pé inú èdè tí mo hate tí wọ́n sọ lásìkò yìí bí wáyé ni lọ́kọ̀ mi ni what was your concern about that why not you orúkọ pẹ́lú mi wọ́n ní sáàlù nígbà abúlé ẹ̀ta sùkúrú yìí ìṣẹ́lá sáàlù ọwọ́ àfáì ọ̀nà méjì ó lọ́jà ó ní ṣọ́ọ̀bù ní ọjà wọ́n bá sọ fún pé ṣáàbù kàdásàlá ó ráyìn àwọn ọjà tí ṣe òwò ọjà tí kọ́ wọ́n fi ọkọ̀ tó gbé bọ̀ wọ́n bá ọ̀bẹ̀ ẹ̀ta sùkúrú yìí ọjà ẹ̀ wọ́n sọ pé ọjà ẹ̀ dànù ó láìláì ọjà owó mi dànù ó ló dànù wá ní ilẹ̀ ọ̀rọ̀ ilẹ̀ ọ̀rọ̀ ẹnìkan ní ọjà yóò sí ní ọjà tí yóò dànù ní alhamdulillah ẹgbẹ́ ìsọ̀ká àkùnká yẹn ó wá bẹ̀ sí sí for 30,000 for 30 years àmọ́ kí wọ́n rẹ̀ gbé kí ló tẹ́lẹ̀ ṣe sí fáàlù yóò ti pọ̀jù kí ló dé kílẹ̀ ẹ̀ṣẹ̀ wọlé ẹ̀ṣẹ̀ tó báyìí ó ní ọdún ọ̀sọ́ká láǹkà yẹn ohun òwò tàwọn tí wọ́n gbà lù òun á rí dára àwọn nìkan those are lessons tí yóò lè rí àkùdà wọn ní Sufi àwọn ọmọ sọ̀rọ̀ tí ó fẹ́ yóò wé very deep it's very deep so yóò béèrè lọ́dọ̀ tí yóò bá mọ̀ náà yóò béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ náà wọ́n lè dúró ọ̀nà fún yàn. Let me give you an example now. Let me give you an example. Bàtà wà ní kékeré náà láti pàdé zero kékeré náà ni because it's a pity kí ẹ̀ máa ń dàgbà. Tàbí yóò kọ́ wà kékeré kọ́ máa fún yàn lówó jẹ kí ẹ̀ máa sì kú kó dáa. Ní o ní problem kankan. Àwọn èké yìí àjẹ́nà lọ́wọ́ bí ẹ̀ ṣe dàgbà yẹn sọ ọ́ ní díẹ̀ yẹn sọ ọ́ ní mọ́nàjà àbàtà máa ń gbọ́ ọdún bí èyí rò kankan. Èrò sí kankan no problem. Wọ́n ní kí àwọn ẹ̀yìn lọ́wọ́ ẹ̀yìn owó ẹ̀yìn lọ́wọ́ tẹ́lẹ̀ ní ìlú ẹ̀jẹ̀ ọ̀gá mi jẹ́ ọ̀tọ̀ parí. Wọ́n ní bàtà wà kékeré àǹtí mi kan fẹ́ ọkọ. Wọ́n wá sọ ọmọ ọkọ̀ yẹn wálé. Bàbá ní ẹ má bẹ̀rẹ̀ ayé. Bákan ọ̀sán pàǹtí mi yẹn ọkọ̀ tó ń wáyé lọ́sọ̀ fún pé ẹ má bẹ̀rẹ̀ ayé. Kí ló dé àwọn orí káwọn jẹ́rẹ̀ wọ́n jẹ́ together ayé ẹ̀mọ́ fẹ̀rẹ̀ ayé ọ̀tà tí yóò wọ́ ó insist ó wá láyé sí ọ̀bá péye lórí sọ fún wọn ọ̀bá tí tẹ́ ọ̀fẹ́ nù ìsìnlẹ̀ wọ́n á fẹ́ra wọn ẹ̀ẹ́dì mo sọ̀rọ̀ ìkàlẹ̀ ẹ̀ka pé mo ti rí the shortest wedding wọ́n fẹ́ra wọn àwọn tó sọ yóò fẹ́ra wọn lẹ̀ but ndójúdó náà sọ wọn pàpà ìbá nítọ̀ ẹni fẹ́ra yín o gbogbo tó bá ṣẹlẹ̀ ẹ̀ gbọ́dọ̀ kọ́ra yín lẹ̀ tó kó sọ fún yín tó they are still there weathering the storm for storm ni wọ́n gbé àwọn kan máa ń ní foresight and very third eye àfẹ́rẹ́ àtàkùn fẹ́rẹ́ àtàkùn mọ́mi àyìnà ayé ń dúró bí lórí lẹ̀ the third eye àwọn àyìn ọlọ́run àbẹ́bẹ̀rẹ̀ ká bẹ̀rù ẹ̀ pé wọ́n máa ń rìn pẹ̀lú mọ́lẹ̀ ọlọ́run yẹn lè béèrè bíra tí mo lè fẹ́ rárá ẹ̀rì kí mo sọ́rọ̀ ẹ̀kọ́ pé neighborhood àbí ó ti ń lọ nǹkan tó wọ́n fi mọ kí yẹ tí òfin tó fi rọrùn láyé àtijọ́ pé gbogbo fámìlì yẹn mọ́ra wọn agboolé bí ọmọ ilé kìíní kan
ó ti ṣe lọ ní kiri kan so kò sí kíni kan tó háì ayé òde òní gbogbo ẹtì ó ti wà gidi kí ọ̀pá ní òní consult yóò kọ́ lọ lè ṣì náà yóò lọ lè ṣì náà ni ẹni pé báwo láti mọ̀ tó gbọ́dọ̀ kò ní béèrè sí kò lè sọ fún àwọn èèyàn kọ́ bá ìwádìí ẹni fẹ́fẹ́ náà kọ́ wádìí ilé wọn. The last question I'm directing this question to Africa Love we will call you please enlighten us and the listeners okay to zikr of music inside the toilet or bathroom. Pàtí mo rí pẹ́sẹ̀ ilẹ̀ kan pé ẹlòmíràn ní ọmọ wa inspired tó máa toilet lápòpọ̀ tó bá ti wà toilet by inspiration mọ̀dé mi àgbápòpọ̀ ló wá kóra rẹ̀ síbẹ̀ nínú. Adé yàtọ̀ síra wáyé ẹnì káàtó bí gbogbo tó bá fẹ́ rí dáadáa kàfẹ́ ní Amẹ́ríkà wẹ̀ yóò di kíbẹ̀ kú kò ní ìrìkà àti bí ariwo. Ẹnì tó bá kàmí ariwo yẹn tó bá ní kó fọwọ́ fọwọ́ yóò máa wò dáa. Wọ́n mi ní apádàkà ọbẹ̀ ó wà ní ọ̀tàkùn tó bá ti ṣiṣẹ́. Ẹgẹ́tẹ̀ ibi ariwo nìkan bá ti classroom bá dákẹ́ tó máa ṣe test lọ́wọ́ yóò mọ̀ pé ọ̀tẹ́ ìjọba pàtó tí a rí wá ní ojú lórí ìjọba àwùjọ tó tó gbà ní. Neurology ẹ̀tọ́ ní ọ̀làdé Muhammad sallallahu alaihi wasallam pàdé fáwọn sáadé nípa láìpù metaphysics ó jẹ́ ká mọ̀ pé ibi kan wà ìjẹ̀lú wọn jẹ̀ sí inú tó lọ́wọ́ jẹ̀ sí ní tọ́lẹ̀tì wà mẹ́rin làwọn èèyàn fi àpọ̀ àbí ìlànà fi ní pé kí ẹ̀ máa wẹ̀ ní òògùn ọ̀lẹ́sà bí gàgà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ka àgbàgbà ẹ̀ tí wọ́n sọ́mà tẹ́ ṣètàní máa ń gbé àwọ̀ èèyàn wọ̀ but tó bá wà ní òwò kò tí ì lè gbé àwọ̀ rẹ̀ wọ̀ àti tó bá tún rí ohun ẹ̀ capture ó gbọ́dọ̀ rí ohun capture o lè tí o bá sì ní ohun capture kò lè lo àwọ̀ rẹ̀ náà fi ní pé you better remain silent when you are naked ẹ̀dá kò ṣàtẹ̀lé nínú etí yẹn gbọ́dọ̀ ṣọ́ bí a bá ní ṣe abánisọ̀ ẹlẹ́sẹ̀ ni òkìrí kan wá sí lọ́gbà ọ̀pọ̀ tó gbàgbé bó ṣe káàpẹ̀ báyìí òun nípa curative method nǹkan báyìí ṣe lágbàjá bá láti fẹ́ wòsàn àánú àti pé ọ̀rọ̀ ní wọ́n fi wòsàn orí àkóní láti lo omi wà the knowledge of colour lásán àìsàn ní ìmọ̀ ṣe ẹ̀dẹ́ pé wọ́n kàn ní ìwà ṣọ́fà ìdíkò ọ̀rọ̀ yóò sì lọ ìmọ̀ ni ọlọ́wọ́n fi kánsà ṣe wá ọ̀tí tí ẹ bá ní kánsà tí ẹ bá ní wọṣọ yẹ́lò kò ní lọ lẹ́yìn ẹ̀sẹ̀ yẹn tó wá wà ní tọ́lẹ̀tì tí mo ń lọ yẹ o òní ìrírí ó make sense kí ẹ lọ fẹ́ bọ́ sí kiri ní tọ́lẹ̀tì àbí layman ground gbogbo ó fẹ́ bọ́ sí kiri ní tọ́lẹ̀tì kò sí ádàbò rẹ̀ then tí ẹ bá wà ní tọ́lẹ̀tì wá tó máa ń gbọ́ music kí ni ká máa ń ṣe ní ẹjẹ́ gbọ́dọ̀ ẹ̀mẹ̀ ní ti ráyè bí yẹn lọ́la kí ni ká máa ń ṣe ní oorun sísùn problem ní èrò oṣù kí ni ká máa bẹ̀ sí try ẹ̀ wọ́n á di pé tí bá sùn bí kàtí ìṣe yàrá mi yìí oṣù bí tí ìṣe yàrá mi yìí sórí oṣù ó mi pé kí ni ká àti mo ti ṣe ní yàrá mi tó ti mọ́ mi lára tí mi ì jẹ́ kí n sùn tẹ́lẹ̀ so ara mi gbọ́ wà use medical lábẹ́ ẹ̀rọ kò ní wá am I communicating? Tẹ́tí bá sùn tí bá kàn ra tẹ́ fóònù lẹ̀ ní ẹ̀kẹ́ báyìí lọ́fíìsì ní kàn sùn lọ́dọ̀ yìí wọ́n tó dẹ̀ ń kọjá èdè òde láka ìwé bá fẹ́ sùn ní sì tuntun bọ́sì bẹ́yẹn ní èyí sùn bẹ́ẹ̀ ẹgbẹ́ tẹ̀ so ara mi rí ó farabalẹ̀ ń bẹ̀yẹ̀ but ní gbọ́dọ̀ wá lọ́lẹ̀ shift ẹ̀ lọ́bi tán ó ní danger nínú ó yẹ kó ibi toilet ní àgbẹ̀ fẹ́ sùn ẹgbẹ́tẹ̀ ibi tí lọ́ọ̀ Islam bá sọ pé ibi ẹ̀rọ mọ̀ ṣe nǹkan báyìí bẹ̀ it's better kí yẹn ṣe fún nǹkan tí bẹ̀rẹ̀ wà fún kí yẹn má ṣe bẹ̀ ó ní láti study ara ẹ̀ ní láti ibi inspiration yẹn tọ́lẹ̀ tó ti máa gẹ̀ẹ́tẹ̀ ó gẹ̀ẹ́ yẹn fún mi náà you get it somewhere else so tí o bá dọ̀tí ilẹ̀ láàpọ̀ yìí wà láyé àtọ́ nílẹ̀ àtọ̀ ìgbà ọlọ́ba tó mọ́ lọ́wọ́ kò sí nígbà kan tí o máa kúrò nígbà tí wọ́n ń rí legislation ní ìjọ́lẹ̀ ajápàtì ìgbẹ́ ti sọ ọlọ́run mo ti sọ pé wọ́n ti sọ pé orí legislation ti lọ́lẹ̀ sí náà he sọ pé it's wrong totally because
mi kì í mẹ́wàá controversial but lórí Facebook wọ́n kó ti wá sí ìdílé mẹ́kàsí wípé wọ́n ní ohun mẹ́kàsí yẹn ní wọ́n dàbí àti ṣé wúlò ṣé àdá wúlò tẹ́lẹ̀ kí ló ṣe kí wọ́n dàbí àti wúlò tẹ́lẹ̀ kí wọ́n wà ní ẹ̀wọ̀n ìkọ̀rọ̀ ìrìn àwọn apákan dá wọn láti lórí músíkì náà músíkì dáa tí ò dáa gbogbo tí ò ní kí ẹ má wà jẹ́ náà tí ò ní kí ẹ wọ náà ó là ń bá fara wa fà káàkiri ayé lórí èyí tó kà wá gangan tàbí orin tí mo kà láàjọ́ta ìdí ẹ̀ka kiri kan tó dàbí pé mo ṣe bá kò sẹ́ni lọ́wọ́ mi يصبح جهرة يصبح جهرة وهذا هو الإسلام يصبح جهرة وهذا هو الأقصى يقين وينزف وهذا هو الأقصى يقين وينزف هذا هو الإسلام يصبح جهرة ربما مسلمين لو تنبأ وهذا هو الأقصى yàrá wọ̀nyànsí mọ̀dílà àkísàn yẹn ẹ̀jẹ̀ ní ìṣàlẹ̀ ẹ̀jẹ̀ mùsùlùmí àárín kankan ṣe sí yẹn nǹkan tí wàá kàn wá lámà dá tó tọ́lọ̀wọ̀n tí ẹ̀ ní béèrè nǹkan tọ́lọ̀wọ̀n ní béèrè ṣé àwọn inú òrí mi ni wípé the major thing tí ń jẹ́ ẹ̀sìn Islam àárín ìṣẹ̀lá wa ni kò sí ètò kan lọ́bẹ̀ẹ́ kini kankan yẹn lè ṣe kankan tí ó lè kún Ọlọ́run tọ́lọ́run jọ Ọlọ́run rẹ̀ ẹ̀ sì lè kú gan kún Ọlọ́run the test for it ara wa ló wà ẹ mọ̀ ẹ kí tàbí sìgá kan láàtọ̀ ara wa láti rọra tasawu fìdèmí àdìsí ló wọlé lórí àdìsí wo ni mo sì fẹ́ ju gbogbo àdìsí àdìsí màmá àdìsí sọ fún mi ó ti tó mi ṣe ayé tí ní polówó yàtọ̀ rárá wọlé àárín yẹn mú mọ́ ọ̀tọ̀ ní táàkà mọ́ ọ́n ọ̀tọ̀ ní táàmọ́ ọ̀tọ̀ ní táàmọ́ kọ́lọ́wọ́ ẹni yẹn ṣe bẹ̀rẹ̀ question ní táwọn yẹn ṣe kájọ́ sọ wọn lọ ẹni tí ẹ bá ṣe déédéé ó papọ̀ mọ́ kọ́lọ́wọ́ fẹ́ ni yóò sì ṣe gbogbo ẹgbà míì náà bá ní bẹ́ẹ̀ kọ́ sókè ẹ̀rẹ́ ṣe sí òun ni àlèkùdá bíò ìlú director of all affairs ọ̀dà bíò la amúra ìfàsílẹ̀ láyé òun ní darí gbogbo affairs tó fún àwọn ọmọ yóò ṣàlàyé fún yín tẹ́bá rí ìdí tó fi ṣe bẹ́ẹ̀ tẹ́bá rí ìdí tó fi dì náà yẹn nìkan ó lè kó tó ó dá tó fi náà yẹn náà ní làwọn láàbù ní ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ làkàtà tó mọ̀ ìwà ọ̀yà nítorí bá a mọ̀ làwọn tó fẹ́ lágbájá pé ní tó jẹ tó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ wọ́n ti bí tí éjì ó lẹ́yìn tí ẹ̀ ti máa ní fóbìnrin kìíní yẹn yóò máa vary based on the environment àti time ní ayé tó kọjá bí i 200 years back maturity age ló ti yàtọ̀ sí ti sìn tẹ́ bá wọ ọmọ òyìnbó 15 years òun ló bí náà sọ pé football age wà ọmọ Nàìjíríà tó máa lọ́dà 17 ní 30 years really age but lọ́dọ̀ tí wọ́n lọ́dọ̀ ẹ̀rọ ọmọ 17 wọn dédé sì ní ó ti pẹ̀lú owó ti bọ̀mọ̀ so kí ni yẹn yóò mọ̀ yàtọ̀ láàrin ìlú sí ìlú àti time sí time kí ni yẹn lọlẹ̀ ó lọlẹ̀ gan ni ó ṣe láyé aṣáájúlá Muhammad ọdún bí bára wá ti rí ti yàtọ̀ ọ̀pọ̀lọpọ̀ kan tí a fẹ́ ti bá ṣe ń dàgbà bá ṣe ń ṣe kí ni so time kọ̀ọ̀kan ni ó mọ̀ dictate time kọ̀ọ̀kan ni ó mọ̀ dictate nígbà kọkùnrin náà béèrè question kan ni òun kàn dákẹ́ láti òbéèrè question ní láì gbàgbé ní microphone tó bẹ́ẹ̀ láyé rẹ̀ kó àwọ̀ rẹ̀ lónìí ló yóò sá lọ ní ó béèrè question kan béèrè question kan bá a ṣe lọ́wọ́